Ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ, a kú ìpalẹ̀mọ́ ọdún ayọ̀ láṣẹ. Ẹ jẹ́ ká tún sáré kọ́ àwọn òwe kan mọ́ àwọn èyí tá ti kọ́ tẹ́lẹ̀ lórí ìkànnì yìí. Àkọ́kọ́, àgbísínú legbíngbin, àkùnsínú lẹkùn ń kùn, inú ẹlẹ́dẹ̀ ní ń gbé. Aká igbá tà, anáwó ikú, akéèké ní òun kọjá kòkòrò kí lèyí. Ọmọ òsè ní ń kó pónpó bá ìyá ẹ̀. Mo mọ̀ pé tẹ́lẹ̀ ẹ mọ̀ ní ọmọ ọsàn tí ń kó pónpó bá ìyá ẹ̀. Rárá, ẹ tún ti mú kan mọ́. Ọmọ òsè tí ń kó pónpó bá ìyá ẹ̀ ni àsọtọ́ òwe ọ̀hún. Bí ìṣẹ́ bá ń ṣẹ́ ọ̀dọ́ láṣẹ́jù, ẹni kò gbàgbé erin lọ. Bó bá pa erin, iṣẹ́ rẹ̀ á tán. Bí erin bá pa á, iṣẹ́ rẹ̀ á tán. Mo lérò wípé ẹ ti kọ́ nǹkan tuntun lónìí. Ẹ mọ́ tẹ̀lé mi kẹ́ bá ń pín fọ́nrán yìí kí àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín káwọn náà kọ́ nǹkan tuntun. Ẹ mọ́ sì gbàgbé tẹ́ ẹ bá nílò olùkọ́ èdè Yorùbá, ẹ kàn sí mi. Ẹ nílò láti mọ èdè Yorùbá sọ tẹ́lẹ̀. O lè má jẹ́ ọmọ bíbí èdè Yorùbá, o lè má jẹ́ ọmọ tó ń sọ èdè Yorùbá tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ bíbí èdè Yorùbá náà, tó jẹ́ ọmọ Yorùbá pọ́nbélé tó fẹ́ kọ́ àwọn nǹkan tuntun nípa èdè àti àṣà Yorùbá, ẹ dákun ẹ kàn sí mi. Tẹ́ ẹ bá sì nílò akéwì náà, mo wà nílé láti jẹ́ kí ayẹyẹ yín kó dùn kí gbọ̀ngbọ̀n kàn sí. Ẹ ǹlẹ́ o, Àmọ̀kẹ́ lèmi ń jẹ́, ọdún ayọ̀ láṣẹ. Ire o.